Assalamu alaikum, jamaa ya le muslimino wa le muslimat. Mo ki eyin omo iya mi lokunrin lobinrin lomode lagba. Mo ni eku ijo meta o. Itan mi tale yi, o dori okunrin kan oniyawo merin. Okunrin naa o lowo pupo, o si niyawo merin. Bo se lowo to naa lo ni oro to. Àmọ́ ó fẹ́ràn àwọn ìyàwó náà jura wọn lọ. Ìyàwó kẹrin yẹn ló fẹ́ràn ju gbogbo ọrọ̀ ayé ẹ̀ ló fi tọ́jú ìyàwó kẹrin yìí. Ó tọ́jú ẹ̀ dáadáa tó jẹ́ pé kò tiẹ̀ fi nǹkan kan dun ìyàwó kẹrin. Ṣẹ́rí ìyàwó kẹta yẹn, inú ẹ̀ máa ń dùn, ó máa ń fi ìyàwó kẹta yẹn ló máa fi ń yangàn kù láàrin gbogbo àwọn ọkùnrin pé obìnrin yìí ó rẹwà. Kódà inú ẹ̀ á sì máa dùn pẹ̀lú ẹ̀. Àmọ́ ẹ̀rù kí wọ́n bá máa gbà á lọ́wọ́ ẹ̀, ó máa ń bà á ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìyàwó kejì, ó wá jẹ́ ẹni tó ní sùúrù gan-an, tó fara balẹ̀, tó dẹ̀ ń ṣàpọ́nlé ọkọ. Ó wá jẹ́ ẹni tó jẹ́ pé òun ni ọkọ máa ń fi ọ̀rọ̀ lọ. Tí gbogbo nǹkan bá fẹ́ dojúrú, ọkọ á sáré pè é. Ó ti mọ tọkọ bá ṣẹ́jú báyìí, tọkọ bá ṣe báyìí, ó ti mọ gbogbo ohun tó ń sọ. Nígbà ìṣòro, ìyàwó yìí kan náà ni ọkùnrin yìí máa pè, òun ni ìyàwó kejì. Àmọ́ ṣé wàá rí ìyàwó kìíní yẹn? Ó máa fẹ́ràn ọkọ ẹ o, ó lọ́yàyà. Gbogbo ohun tọkọ bá ṣe ní bọ́kọ ṣe, gbogbo bọ́kọ ṣe di olówó dọlọ́rọ̀ yìí, kò ṣẹ̀yìn ìyáálé yìí o, òun ni ìyáálé wọn pátápátá. Ó ń tọ́jú ilé, ó ń tọ́nà, àmọ́. Ọkọ ò nífẹ̀ẹ́ rárá, ọkọ ò nífẹ̀ẹ́, kò dẹ̀ tọ́jú obìnrin yìí, ó dẹ̀ sì ń fi wọ́n. Ó bá díjọ́ kan lára ọkùnrin yìí ò bá yá, pẹ̀lú gbogbo owó tó ní, ikú wọlé dé, ojú ti owó, kò rí nǹkan tó lè ṣe. Ó bá ní òun kúkú tiẹ̀ láwọn ìyàwó mẹ́rin, òun ò dẹ̀ ní dá lọ. Jẹ́ kóun pe ìkan lára wọn bóyá eré tó máa bá òun lọ. Gẹ́gẹ́ bí òun ti ṣe fẹ́ràn wọn sí, ó tiẹ̀ lè yẹ pé gbogbo wọn náà máa tiẹ̀ fẹ́ bá òun lọ. Ló bá pe ìyàwó kẹrin bá ní Lóòótọ́, èmi ló fẹ́ràn jù. Gbogbo aṣọ tó bá dára jù lọ ló sì ń rà fún mi. Àmọ́ ní tó ti fẹ́ kú yìí, ó wọ yọ ó nù. Ẹni ara rẹ ló ń ṣe. Nílé bẹ́ẹ̀ lọ. Yọ kúrò jẹrẹ ló bá sáré kúrò lẹ́gbẹ̀ẹ́ kíá. Wọ́n ní ilé lẹ́yìn bá mi sọkẹ̀. Aya ọkùnrin yìí làgàràgà. Bí èyí tí wọ́n fi ọbẹ̀ gé. Ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ ìbànújẹ́ dé bá. Ló bá pe ìyàwó kẹta, ó ní ṣe mọ̀ pé wọ́n ni mo fẹ́ràn ju gbogbo wọn lọ. Mo tilẹ̀ ti ń kú nísìnyìí. Àbí wàá sìn mí lọ? Yẹni láéláyé, ilé ayé ti dùjọ̀run lọ. Tó bá ti kú, èmi máa fẹ́ ẹlòmíì ni. Òun ò lé bẹ́ẹ̀ lọ. Ọkàn ọkùnrin yẹn tún ṣe gbìgì. Ó tutù wá. Ló bá tún sọ pé ṣe bó ku méjì, ó bá tún lọ bá ìyàwó kejì. Ló bá ní, ìwọ ni mo máa ń wá bá ní gbogbo ìgbà ìṣòro, tó sì máa ń gbà mí lẹ̀. Àsìkò tó náà sìn láti tún gbà mí lẹ̀ o. Tí mo bá ti kú o, mo fẹ́ kó sìn mí lọ. Yẹn wá ní láyé. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, òun kàn lè sìn ẹ́ dé itẹ́nu, òun ò lè bẹ́ẹ̀ kú o. Inú ọkùnrin yìí bá bàjẹ́, bẹ́ẹ̀ ló bá gbọ́ ohun kan, lòun yẹn ní. Èmi á bẹ́ẹ̀ lọ o. Má bẹ́ẹ̀ lọ síbikíbi tí o bá ń lọ. Ọkùnrin náà bojú wẹ̀yìn wò. Ó rí ìyàwó tínrín tí ebi ti pa tó ti gbẹ. Ó bá dun ọkùnrin yìí lónìí ẹ́. Ṣé wọ tí mi ò tọ́jú, tí mo fìyà jẹ, tí mi ì fẹ́ràn, ìwọ ló wá fẹ́ ṣerú eléyìí fún mi? Ó mà ṣe o, àbámọ̀ kí n ti tọ́jú ẹ o. Ó bá ń wo gbogbo ara ìyàwó ẹ bó ṣe ti rí tínrín. Lórí pé òun ò tọ́jú ẹ̀. Ṣé ìgbà tóun wá fẹ́ kú nísìnyí, àtúnṣe wá wà bí? Òun ò lè padà láti ṣàtúnṣe yìí. Ó mà ṣe o, àyàfi kí Ọlọ́run kó dáríjì òun. Inna lillahi wa ghafaru rahim. Ọlọ́run ni ọba aláforíjì. Abẹ́rí nǹkan, ìyàwó kẹta yẹn, òun ni gbogbo àwọn ọrọ̀ ayé tí a kó jọ tó lóun ò lè bá wa dé ibì kankan. Kò síbi tó fẹ́ bá wa dé o. Ẹlòmíì ló máa jogún ẹ̀ tí a bá ti lọ. Abẹ́rí ìyàwó kejì, ìyẹn ni àwọn ẹbí àti ọ̀rẹ́. Itẹ́ nìkan ló máa sìn wa dé.
wọn ò lè kọjá dé. Ìyàwó kẹrin òun ni ara wa, kò sí bá a ṣe lè lo ara wa tó. Ara máa wà lẹ̀ ni, tí ẹ̀mí máa jáde nínú ẹ̀. Ara wa la máa ń tún ṣe, la máa tọ́jú, a ní tọ́jú ẹ̀mí wa. Ẹ wá rí ìyàwó kìíní yẹn tó wá lóun máa bá wa lọ. Ìyàwó kìíní yẹn ni ẹ̀mí wa tí a máa ń gbàgbé nígbà gbogbo. Òun la kọ́kọ́ mọ̀, a dẹ̀ kìí rántí ẹ̀. Nǹkan ayé la máa bá káàkiri. Ẹ̀mí nìkan ló máa kù wá kù, torí ẹ̀mí wa ò kì í kú. Tí ọlọ́jọ́ bá ti dé, ẹ̀mí máa jáde, ó dẹ̀ ń lọ dúró dè wá nínú sàárè kó tó tún padà sí wa ní ara. Ọlọ́run kó ṣàánú wa o, kó fún wa ní tàùfíìkì. Tá fi máa máa rántí ẹ̀mí wa ní gbogbo ìgbà, torí ẹni tí ò bá ní tàùfíìkì àti ṣeré láyé, àfi kọ́lọ́run kó ṣàforíjìn o. Tàùfíìkì yìí ó di dandan fún wa kó fún wa Olúwa. Ní tàùfíìkì tá fi máa rántí sìn ẹ́, tàùfíìkì tá fi máa rántí ẹ̀mí wa, tàùfíìkì tá fi máa máa fi oúnjẹ ẹ̀mí bọ́ ẹ̀mí wa. Oúnjẹ ẹ̀mí nìkan lẹ̀mí ń jẹ o, ẹ̀mí ò kìí jẹ àmàlà, kìí jẹ ẹ̀fọ́, kìí jẹ ewúro, kìí jẹ ẹ̀fọ́ kọ̀rẹ́. Ọlọ́run fún wa ní tàùfíìkì Alukoran, Ọlọ́run fún wa ní tàùfíìkì ká máa rántí òun ní gbogbo ìgbà. Ọlọ́run fún wa ní tàùfíìkì ká gbé gbogbo òwe Ọlọ́run ká gbé yẹ̀wò. Ọlọ́run fún wa ní tàùfíìkì ká lè ṣe eré. Ọlọ́run kó fún wa ní tàùfíìkì ìrun wa déédéé. Ara àwọn èèyàn míì wọ́n á ní ìlú yìí ò gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí ìlú yìí gbà bẹ́ẹ̀ fáwa bí ìlú yìí bó ṣe gbà fún àwọn aṣíwájú tí wọ́n ń sìn ẹ́. Ọlọ́run jẹ́ kí ìlú yìí kó gbà fún àwa náà ká lè sìn ẹ́. Ká lè sìn ẹ́ fún wa ní tàùfíìkì ẹ̀, torí ẹni tí ò bá fún kò lè ṣe láéláé. Ọlọ́run fún wa ní tàùfíìkì àti sìn ẹ́ o. Ó ṣàánú wa o, kó pín wa lérè jẹ o, kó má jẹ́ ká lérè ayé, ká gbàgbé ọ̀run. Kó má jẹ́ kí a tọ́jú ara wa ju ẹ̀mí wa lọ. Wábìláwù tàùfíìkì, alihámúdùlíláì, rọ̀bílíà làmíìnì.